fún gbogbo ọ̀dọ́ tí ó wà tí mọ̀ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni. Mo ń fi àsìkò sọ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni o. Ẹn bá ti jata tó jẹpo tí ń mú mi ìṣẹ̀ṣe ló ṣe. Ikọ̀ ògbé kan àbí? Ikọ̀ ògbé kan ní tẹ́lá ń polómi lọ́nà ìgbèjì. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo orúmọlẹ̀. Lákọ̀ọ́kọ́ mo kí gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi, mo kí gbogbo yín o tẹ́ wà lórí ìjókòó. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ torí pé tí mo rí bí lónìí ó wú mi lórí púpọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Tí mo rí lónìí ó wú mi lórí lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo sì kí yín pé ẹ kú wájú bẹ́ẹ̀ ṣe ń tukọ̀ ìlú tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bọ̀ tẹ́sìn òjò tí panu nù lù yìí tí yín ò ní panu láyé o. Ẹ̀ ní panu láyé o. Torí in tí mo rí bí ó wú mi lórí lọ́pọ̀lọpọ̀, ó wú mi lórí lọ́pọ̀lọpọ̀. Àwọn tá a wá látòdì ìlú gan, látòdì olúùlú, tí a bá lè rí àwọn ọ̀dọ́ tó jákẹ́kọ̀ọ́ tó jẹ́ wọ́n nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ báyìí lọ́dọ̀ wa lọ́hùn tó jólùlú gan inú wo bàdún lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n èyí tí mo rí náà ó wú mi lórí. A ti bẹ̀rẹ̀ náà nu àmọ́ pọ̀ sí ni láti Olódùmarè ànípẹ̀lú. Ọ̀rọ̀ ọ̀mọ̀ràn kan náà jù báyìí lọ torí èyàn mélòó mo ti fẹ́ gbà mọ́ràn bímọ torí pé ìmọ̀ràn tá a fẹ́ gbà wọ́n gan ibi a fẹ́ gbòbí sí omi ti wù ń bẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún gbogbo ọ̀dọ́ tí ó wà tí mọ̀ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni. Mo ń fi àsìkò sọ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni o. Ẹn bá ti jata tó jẹpo tí ń mú mi ìṣẹ̀ṣe ló ṣe. Ìṣẹ̀ṣe odidi ẹ̀sìn ni. Gbogbo àwọn orúmọlẹ̀ wa tó sì wà pátápátá àtàwọn òrìṣà táwọn náà ti wáyé gbogbo pátá ló ṣẹ̀sìn yẹn. Ẹ̀sìn ìṣẹ̀sìn gbogbo pátá ló ṣe. Kèrè kí ó yá nígbàtí ẹnìkan tó dé ló tó bẹ̀rẹ̀ gbogbo wọn bá ṣẹ̀ṣẹ̀ nílẹ̀ ni. Inú mi wá dùn pé nínú ìlú ìtawádé àwa rí pé àwọn náà mú lẹ́sìn, wọ́n mú lọ́kùnkúndùn. A dúpẹ́ táwọn èso ń ṣẹ̀ṣẹ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì, táwọn èso ń ṣẹ̀ṣẹ̀ tí ń kírun. Ká dúpẹ́ lọ́wọ́ Ifá. Ibi tí ti bẹ̀rẹ̀ rọ̀ gẹ́gẹ́ nu. Gbogbo ẹni tó bá ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe tó bá ti rò pé owó mọ kírun mọ àbúrò lọmọ lọ ṣọ́ọ̀ṣì mọ lọ́nà owó ti là irọ́ ni ẹni ọdún pé irọ́ ni ẹni ọ̀bí. Gbogbo ṣẹ̀ṣẹ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì lọ́mọ láti ẹni ọ̀bí. Gbogbo ṣẹ̀ṣẹ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì ti lọ́mọ láti ẹni ọ̀bí. Torí kò sí nǹkan kan táwọn ṣẹ̀ṣẹ̀ gbédé mọ́ṣáláṣí tó yanjú rí. Àwọn èsì gbé nǹkan lọ ṣọ́ọ̀ṣì tó yanjú. Ẹ̀yin lẹ́wà sọ́dọ̀ wa lẹ́mọ̀ lábàbà lẹ́yìn àwọn bá yín rúbọ. Ẹni àwọn bá yín bóṣù, káwọn bá yín lóògùn, káwọn bá yín bọ̀fọ́, káwọn bá yín gbogbo ẹ̀. Àwọn òdìdọ́dọ̀ yìí ṣe kankan láíláí. Nígbà ìjọba ti bá tó lẹ́sẹ̀ tó dúró tì nù. Tábà ti wá ní tó dúró tì, ó yẹ ká wá dúró tì tọ́ ni. Kò yẹ káwọn kó mọ̀ pé wọ́n ti wà mọ́. Tẹ́síbùkù méjì, ìwé méjì lásán náà fi dálẹ̀ Yorùbá rú sí ìwé méjì. Tẹ́síbùkù méjì, ìwé méjì péré náà fi dálẹ̀ Yorùbá rú kí dúró sọ̀rọ̀ yìí. Iná àtàlùjọ náà, ẹ̀fọn àtẹlifàyà. Mo fẹ́ yìí mi búra fún mi, ọmọ ṣẹ̀ṣẹ̀ yẹn tó ní kí ó lálùjù lé ọ̀run.
tó lára bá ti wo òfin lórí ìyọ̀nù fún wa iye bá ti gbé látàbí tó ló fún wa yìí náà lẹ́gbẹ̀ẹ́ padà ẹ wò ó ọdún gbogbo àwọn òṣèṣì ọ̀dọ́ láwà tí ojú wo ní burú ẹlẹ́dàá wo ní gbàbọ̀dé irú eléyìí tó dáa báyìí lẹ̀ láwọn oríṣẹ́ rí ẹwọ tó ti ń gbé fága ẹwọ fáláyà gbogbo èèyàn ẹ wá nínú mi ò ní dùn ẹ wá nínú mi ò ní dùn ifá ti ń gbalẹ̀ lọ etí òkú ní òkú àwọn àṣẹ ní wọn ifá ti gbalẹ̀ ó ti gbà àwọn òṣìṣẹ́ yanjú ọ̀rọ̀ yìí lẹ́yìn àwọn yanjú ọ̀rọ̀ lọ́wọ́ wa ká dúpẹ́ lé Olódùmarè ká dúpẹ́ lé ọ̀fà ó ṣe ẹ̀làbọ̀dún ẹ̀làbọ̀yè bọ̀ ṣíṣe. Ògbó àtọ́ àtúnyẹ ìròyìn òkú adúpẹ́ lé bàbá wa ẹ̀gbọ́n wa. Adúpẹ́ pé àwọn ọ̀sẹ̀ tó ń lẹ́rù yìí àwọn ọ̀sẹ̀ tó ń lẹ́rù yìí ẹ̀gbọ́n ọdún ọjà lẹ́rù àṣẹ ojú òyìn sí wa àṣẹ èyí tó dájú lóore náà ni pé kí a máa rí wa lọ́dọọdún lọ́dọọdún náà ní gbogbo ọdọọdún náà láwùsá ọdọọdún náà lọ́mọ lórí àtẹ àwọn tá a péjú lẹ́yìn láti péjú lẹ́yìn àṣẹ ní fẹ́mi kẹ́kọ̀ọ́ sàwátì láàrin wa àṣẹ àtàwọn ìwé àtàwọn bàbá wa àní fẹ́ni kankan ṣàwátì. àṣẹ ẹ̀mí nínú owó àṣẹ nínú àlàáfíà àṣẹ nínú ọrọ̀ àṣẹ gbogbo ẹni tí yóò gbé mọ́tò wá bí lọ́dún yìí yóò gbé wálẹ̀ ẹ̀mí o. àṣẹ nínú àlàáfíà wa ni àṣẹ àní kánjú kú àṣẹ àwọn olúmọlẹ̀ ó sàlátì lẹ́yìn wa àṣẹ yóò dùn sí wa àṣẹ láṣẹ lọ́wọ́ Òdùmarè. àṣẹ Òdùmarè. àṣẹ ìrísà lẹ́nu wa o àṣẹ ìrísà lẹ́nu wa gbogbo òwe tí a rí Olódùmarè gbà yóò bá yóò sẹ́wọ̀n àṣẹ òrìṣà lẹ́nu wa bí a dé bí a ṣúre bí a bẹ̀rẹ̀ bí a ṣúre bí a kúnlẹ̀ bí a ṣúre bí a gbogbo bí a ṣúre ìrè bí a ṣúre tí a lọ́wọ́ àṣẹ olùdarí àrùn àpò àpò yanturu.